Orin Dáfídì Kẹrindinlaadọta. Ọlọ́run ni aabo àti agbára wa. Ó jẹ́ olùrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Nítorí náà, àwa kì yóò bẹ̀rù bí a tilẹ̀ ṣí ayé ní ìdí, tí òkè sì ṣubú sínú òkun, tí omi rẹ̀ tilẹ̀ ń hó tí ó sì ń mì, tí àwọn òkè ńlá tilẹ̀ ń mì pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Sélà. Odò ńlá kan wà tí ṣíṣàn rẹ̀ mú inú ìlú Ọlọ́run dùn, ibi mímọ́ níbi tí Ọ̀gá-ògo ń gbé. Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, kò ní yẹ̀. Ọlọ́run yóò ràn án lọ́wọ́ ní kùtùkùtù òwúrọ̀. Àwọn orílẹ̀-èdè ń bínú, àwọn ilẹ̀ ọba ṣubú. Ó gbé ohùn rẹ̀ sókè, ayé yọ̀. Ọlọ́run àwọn ọmọ ogun wà pẹ̀lú wa. Ọlọ́run Jákọ́bù ni ààbò wa. Ẹ wá wo iṣẹ́ Olúwa, irú ahoro tí ó ṣe ní ayé. Ó mú ọ̀tẹ̀ tán dé òpin ilẹ̀ ayé. Ó ṣẹ́ ọrún, ó sì gé ọ̀kọ̀ sí méjì. Ó fi kẹ̀kẹ́ ogun jóná. Ẹ dúró jẹ́, kí ẹ sì mọ̀ pé èmi ni Ọlọ́run. A ó gbé mi ga nínú àwọn orílẹ̀-èdè. A ó gbé mi ga ní ayé. Ọlọ́run alágbára wà pẹ̀lú wa. Ọlọ́run Jákọ́bù sì ni ààbò wa.